hallelujah. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ àjẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ mú kúrò lára mi. Ẹ̀mí mímọ́ o, mú ọwọ́ ogun kúrò láyé mi ní orúkọ Jésù. Pariwo, ẹ̀mí mímọ́ o, mú ọwọ́ ìjà kúrò láyé mi lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, mú ọwọ́ àjẹ́ kúrò lára mi lórúkọ Jésù. Gbàdúrà, orí pé àdúrà ni mo fi wọlé, torí pé àdúrà ń ṣiṣẹ́. Sórí lẹ́yìn àdúrà náà ni. Má jẹ́ ká àdúrà sú ọ. O ní láti rógo lò láyé o. Gbogbo ẹ̀dá ènìyàn tí ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba òkùnkùn tó ní òní rógo lò, iná kó palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Ògo rẹ láti tàn. Ìdí pàtàkì tó fi wá sáyé ni kó rí ògo lò. Àwọn alágbára òkùnkùn tó sọ pé àwọn ò ní gba ògo lò láyé kó má bàa ṣẹ́ ìwà wọn. Ní orúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ, iná kó palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Màmá àti bàbá, ẹ̀gbọ́n àti àbúrò àtẹ̀yìn tí a jọ jẹ́gbẹ́ tẹ̀ ń gbọ́ mi, ògo ṣe pàtàkì láyé ènìyàn. Ẹni tí ò bá ti rógo lò láyé, oúnjẹ ọ̀sán ò ní bá tàárọ̀ lọ́rẹ̀, tàárọ̀ ò ní bá talẹ́. Àṣà máa ṣiṣẹ́ ṣáá. Ògo tí ń bẹ láyé ènìyàn, òun ló jẹ́ kéèyàn máa rí ọ̀nà lọ láyé. Torí Ọlọ́run fúnra rẹ̀ tó dá ènìyàn, ó ti dá ògo mọ̀. Ṣùgbọ́n nígbà mìíràn ẹ̀wẹ̀, nítorí àti ibi tí a ti bí ẹlòmíì abẹ́ ogun la bí sí. Ẹlòmíì abẹ́ ìdílé wàhálà àti ìdààmú. Ẹlòmíì inú ilé ọgbà wèrè olórogún. Ilé olórogún tí wọ́n ń pè ní ọgbà wèrè, ibẹ̀ náà bí ẹlòmíì sí. Àwọn ìyá tó jẹ́ pé ọmọ mi nìkan ló láti yọrí, bẹ́ẹ̀ sì rí ọmọ rẹ̀ ò mọ̀wé. Ọmọ ìyàwó tó wá mọ̀wé, àwọn á ní ká wo ibi tó gbégbà, wọ́n ní kó fò kó nìṣó. Ẹlòmíì ìwé àkọ́kọ́ lọ́n ti fi gba ògo lọ́wọ́ rẹ̀ lọ. Àwa máa ṣiṣẹ́ bólíṣẹ́, àwa máa gbàrú kiri lẹ́ni tó jẹ́ pé tó jẹ́ bó jẹ́ iṣẹ́ kékeré ló ṣe, ó yẹ kó rówó ńlá. Ó wá ń ṣiṣẹ́ bí ẹni tí ò mọ̀ ṣe láyé. Pariwo, Ọlọ́run ọ̀gá ògo, gba ògo mi fún mi lọ́wọ́ ẹni bí ń ṣòwò òkùnkùn. Ní orúkọ Jésù, gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run ọ̀gá ògo, gba ògo mi fún mi lọ́wọ́ ẹni bí ń ṣòwò òkùnkùn. Ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó wẹ̀ mí kékeré, tó wẹ̀ ògo dànù lára mi, ẹ̀mí mímọ́ o, ẹ kọlù, ẹ gba ògo mi fún mi lọ́rẹ̀. Ní orúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni tó wẹ̀ mí kékeré, tó gba ògo lára mi, ẹ̀mí mímọ́ ẹ kọlù, ẹ gba ògo mi fún mi lọ́rẹ̀. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ ẹ kọlù, ẹ gba ògo mi fún mi lọ́rẹ̀. Ní orúkọ Jésù. Ó gbàdúrà yìí dáadáa. Kí n tó gbàdúrà fún ọ, wàá tún gba eléyìí dáadáa lóhùn rárá, bẹ́ẹ̀ ni tí ò gbàdúrà rí. Hey, sọ wípé aláṣẹ bí òkùnkùn, èyí tí ń fògo ayé mi ṣòwò, tán jẹ́ kí oúnjẹ àárọ̀ bá tọ̀sán, tán jẹ́ kí tọ̀sán bá talẹ́ lọ́wọ́ mi. Ọ̀run palẹ̀ wọn mọ́. Ní orúkọ Jésù, ọ̀run palẹ̀ wọn mọ́. Tó bá gbàdúrà yìí dáadáa, yóò dára fún ọ. Mo gbàdúrà fún ọ.
ènìyàn tó ní onírògbòlò láyé lónìí lórúkọ Jésù, iná kó palẹ̀ wọn mọ́tẹ́. A kọ wípé àyà yóò pa àwọn àlejò, wọn fi bẹ̀rù kó sájáde kó ní kọ̀lọ̀fín ara wọn tó ibẹ̀ kì í ṣe lé wọn. Mo gbàdúrà fún ọwọ́ kọ́wọ́ tí ń bẹ lára rẹ lórúkọ Jésù kó jáde kó bẹ̀. Wọ́n á máa fi àìsàn gbọ̀gbó lọ́wọ́ ẹlòmíràn, àìsàn káìsàn tí ayé fi ṣọ́ lára láti gba ògo rẹ̀, àìsàn náà kó jáde ní orúkọ Jésù Kristi. Wọ́n á máa fi ọwọ́ sára ẹlòmíì láti dàyàn mọ́ ayé rẹ̀ rú, ọwọ́ kọ́wọ́ ní lórúkọ Jésù, iná kó jó dànù lára rẹ̀ lórúkọ Jésù Kristi. Mo pàṣẹ, mo gbà á ládùúrà wípé gbogbo ìka ènìyàn tí a jọ bí ọ, èyí tó jọ ń gbé tàyíká rẹ tó sọ pé òní rògbòlò, àníṣe ní orúkọ Jésù, bí òòrùn ṣe ń ràn lónìí tó ń kan àtàrí, àdúrà yìí kó kàn ọ́ lára, iná kó sì jó wọn run bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbọ́ dáadáa, mo gbàdúrà fún ìwọ bàbá èyí tó yẹ pé ayé ti sọ iṣẹ́ rẹ dìṣẹ́, ní orúkọ Jésù, ọwọ́ ọ̀tún Olódùmarè kó gbé ọ dìde ní orúkọ Jésù. Ìwọ màmá yẹn tó jẹ́ pé ọjà rẹ ò lọ dédé, ọwọ́ ọ̀tún Olódùmarè gbé ọ dìde sẹ́ ní orúkọ Jésù Kristi. Lórí ọjà tà, ó yá òwò rẹ kó bẹ̀rẹ̀ sí ní bú jáde tògótògó ní orúkọ Jésù Kristi. Kó rógolò, ayọ̀ rẹ kó kún ní orúkọ Jésù. Ilẹ̀kùn ògo rẹ kó ṣí. Mo gbà ní àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo alágbára òkùnkùn tó sọ pé òní rògbòlò, iná kó jó wọn run, ara kó sán pa wọ́n bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi. Ó yá iná Ọlọ́run ọ̀gá ògo sọ̀kalẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, tú ìránṣẹ́ rẹ ìṣirẹ̀ ìdáyé dè mọ́lẹ̀ nínú ìjọba òkùnkùn tó sọ pé kò gbúdọ̀ rògbòlò lórúkọ Jésù. Ọ̀run tú sílẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìwọ tí ayé fọwọ́ kan ayé rẹ tó sọ pé rárá àwọn ò ní fẹ́ orí ọ̀nà lọ lórúkọ Jésù, ọwọ́ ìyà ọwọ́ òkùnkùn náà wọ́n dànù pẹ̀lú àdúrà ní orúkọ Jésù. Agbára ìjọ dágùtàn wọ́n dànù láàrẹ̀ lórúkọ Jésù. Lọ rí ògolo, ayọ̀ rẹ kó kún ní orúkọ Jésù. Bí o ṣe ń wo wọ́n náà yìí tó ti gbómi rẹ lẹ̀, ó yá mo gbàdúrà sínú omi ẹ̀, ó yá omi ẹ̀ kó jómi ìwòsàn, omi ìyè, omi ìdá ògo padà sára ẹni ní orúkọ Jésù Kristi. Ọwọ́ kọ́wọ́ òkùnkùn tó ń bẹ lára rẹ lórúkọ Jésù, omi yìí kó fọ́ dànù bó bá ṣe ti ń bù sára ní orúkọ Jésù. Ayọ̀ rẹ kó kún, ire kó wọlé tọ̀ wá, ayọ̀ kó wọlé tọ̀ wá, ìgbéga kó wọlé tọ̀ wá. Ó yá gbogbo ibi tó rí èrè rẹ tí wọ́n wà, ó yá kán bẹ̀rẹ̀ sí ní wọ́ ọ rí ní orúkọ Jésù. Olóore rẹ kó wọ́ ọ rí ní orúkọ Jésù. Olóore rẹ kó wọ́ ọ rí ní orúkọ Jésù. Ìwọ màmá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń gbọ́ mi, olóore rẹ kó wọ́ ọ rí sẹ́, olóore rẹ kó wọ́ ọ rí. Gbogbo ẹni tilẹ̀kùn mọ́ olóore rẹ tí wọ́n fẹ́ ríra ní orúkọ Jésù, iná kó palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Èwo àti olóore rẹ ó yẹ lọ pàdé lórúkọ Jésù. A ní kẹ́ ẹ lọ ríra kó sì ṣe ọ lóore. Yóò dára fún ọ màmá bàbá, ẹ máa ṣí àpòstì yìí, yóò dára fún yín olórúkọ Jésù. Àbámọ̀ ẹnìkan lè pín nílò àdúrà yìí, ẹ bá ṣí ààrẹ. Ìwọ tó wá fẹ́ ká gbàdúrà pẹ̀lú ọ lórí fóònù, pèsè 08060727091. Yóò dára fún yín lórúkọ Jésù. Ẹ máa gbàdúrà ògo yín láti padà sí ọ lára, ògo rẹ láti padà sí ọ lára. Báyìí kọ́ lórí tẹ́lẹ̀, ayé ló fọwọ́ kàn lára lórúkọ Jésù. Mo pa ní àṣẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, ọwọ́ ayé náà kó jáde láàrin lórúkọ Jésù Kristi. Yóò dára fún ọ, ó rí ná, ó rí lò, ó rí jẹ, ó rí mu lórúkọ Jésù Kristi. Ilẹ̀kùn ògo rẹ kó ṣí lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀dá òkùnkùn èyí tó tilẹ̀kùn mọ́ ògo rẹ ní orúkọ Jésù, ọ̀run kó dáná sun wọ́n lórúkọ Jésù Kristi. Ó yá lọ rí ayọ̀ gbà, lórí ire gbà, lórí ìdùnnú gbà. Mo gbàdúrà fún yín tẹ́ ń bẹ nínú oyún lórúkọ Jésù, ẹ ó bí wẹ́rẹ́ lórúkọ Jésù. Ọjọ́ ìkúnlẹ̀ yóò ní nira, mo ní kò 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 ní nira ní orúkọ Jésù. Ìwọ tó ti ń bẹ̀bẹ̀ fún Ọlọ́run kó gún ọ lóyún lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó yá. Ìwọ ló ṣe ti Anna tó ṣe ti Maria lórúkọ Jésù, ó yá ṣe fún wọn lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ ṣe fún wọn, ó yá ṣe fún wọn, ṣe fún wọn, ṣe fún wọn, ṣe fún wọn lórúkọ Jésù. Ọba tó ṣe ti Elizabeth, ó yá bá mi ṣe fún wọn lórúkọ Jésù. Ilẹ̀ ayọ̀ kó sọnù wọn lórúkọ Jésù Kristi. Ilẹ̀kùn ògo yín kó ṣí lórúkọ Jésù. Ọwọ́ ọ̀tún òdodo Olódùmarè kó
gbé yín ga. Ó ti kọ́ ní ìwé Àìsáyà 41:10. Ó ní ọwọ́ ọ̀tún òdodo òun á sì gbé ọ ga. Lórúkọ Jésù Kristi, ibi tí ayé di ọmọ yẹn, lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún òdodo Ọlọ́run kó mú ọ jáde kó sì gbé ọ ga láàrin ẹgbẹ́, láàrin ojúlùmọ̀. Ó yá dìde kó tàn mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Á dá ọ yọ fún ògo lórúkọ Jésù. Ògo rẹ á sì tàn. Gba ògo tuntun dára fún ọ. Ìwọ tó rí àmì ṣe, àmì rẹ lórúkọ Jésù amúwọlé àṣẹ lọ. Èdìdì àdúrà dìímú lórúkọ Jésù. Ó dé ẹni ìgbésókè lórúkọ Jésù. Yóò dára fún ọ. Ayọ̀ rẹ yóò kún lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.